dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àdúrótì rẹ̀ lórí ayé wa tó mú wa lọ láti ìjẹjọ ó sì mú wa padà sí ilé ní ọ̀sán yìí. Ká tó ṣe ohun gbogbo ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù lẹ́gbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ìyanu a dúpẹ́ a yìn ọ́ fún ìpamọ́ rẹ lórí ayé wa. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. A fẹ́ bẹ̀rẹ̀ ohun gbogbo, Olúwa ìwọ la fẹ́ rí darapọ̀ mọ́ wa. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Praise the Lord. Hallelujah. Orúkọ mi ni Taiwo Akanni. Orí ọ̀rọ̀ tí mo mú wá fún yín ní òní ni ọ̀run níbi ìsinmi. Ẹ bá mi wo ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 1. Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, wọ́n ní bí ilé wa ti ayé ìbá wó, àwa ní ilé kan ní láti ọ̀dọ̀ Ọlọ́run. Òótọ́ ni ilé ayérayé. Ẹ jẹ́ kí kálukú máa gbìyànjú ilé ayérayé. Ilé ayérayé, ibi tá a lè dé sí, ibi ìsinmi tọ̀run. Ibi ìsinmi tọ̀run ni. Ẹ tẹ̀síwájú. Ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ilé tí a kò fi ọwọ́ kọ́. Bíríkìlà kan ò ṣiṣẹ́ ńbẹ̀. Kápẹ́ńtà kankan ò ṣiṣẹ́ ńbẹ̀. Ọlọ́run ọ̀gá àgbà òun gangan ló gbé e kalẹ̀ fúnra rẹ̀. Nígbà tí Jésù ń padà lọ, ó lóun lọ láti lọ pèsè àyè sílẹ̀ láti wá mú àyànfẹ́. Kì í ṣe gbogbo ènìyàn ló máa kó lọ. Àyànfẹ́ ló fẹ́ kó lọ. Àyànfẹ́ ló fẹ́ kó lọ. Ẹ bá mi wo ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 9 títí dé 11. Nítorí náà, ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run. Nítorí pé ẹni tí ó bá bọ́ sínú ìsinmi rẹ̀, òun pẹ̀lú sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Wọ́n ní ìsinmi kan kù fún àwọn ọmọ Ọlọ́run. Ìsinmi kan kù fún àwọn ọmọ Ọlọ́run torí ilé ayé tá a wà yìí, ilé ayé ogun ni, ilé ayé wàhálà ni, ilé ayé fìtínátì ni, lọ́tùn lósì wàhálà ni, ìdààmú ni. Ṣùgbọ́n tá a bá ṣe tán, tá a bá padà lọ, bó ni wọ́n fẹ́ dé sí, bó lèmi fẹ́ dé sí, ṣé ilé ayérayé ni àbí ìyà ayérayé? Lórúkọ Jésù àní lọ sínú ìyà ayérayé. Ilé ayérayé ẹ jẹ́ ká máa lé ilé ayérayé. My brother sister, ẹ jẹ́ ká máa lé ilé ayérayé. Ẹ tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò ní tirẹ̀, nítorí náà ẹ jẹ́ kí a múra gírí láti wọ inú ìsinmi náà. Jésù Olúwa wa. Àmín. Ẹ bẹ́ẹ̀ gbọ́, Ọlọ́run fi ọjọ́ 6 ó fi dá ọ̀run wáyé. Ó fi ọjọ́ 7 ó fi ṣe kíni? Ó fi sinmi. Ó fi sinmi. Òun ni Jésù fi sọ fún wa pé àwa náà tá a bá ṣe làálàá, tá a bá sáré sọ́tún sáré sósì tá nílé ayé títí, tá a bá ṣe tán láti padà ká lè padà sí ilé ayérayé. Ilé ayérayé tèmi tiẹ̀, ṣé ilé ayérayé ló ń lọ? Ṣé ilé ayérayé mò ń lọ? My brother sister, ilé ayérayé. Tẹ̀síwájú. Kí ẹnikẹ́ni kí ó má bàa ṣubú nípa àpẹẹrẹ àìgbàgbọ́ kan náà. Kí ẹnikẹ́ni kó má bàa ṣubú nípa àìgbàgbọ́. Ìgbàgbọ́ ló ṣe kókó. Ẹ mú ìgbàgbọ́. Ṣé ìwọ gbàgbọ́ pé ilé ayérayé wà? Ṣé èmi gbàgbọ́ pé ilé ayérayé wà? Ẹ mú ìgbàgbọ́. Ẹ di ìgbàgbọ́ yìí mú. Kálukú kó mú ìgbàgbọ́ ẹ̀ kó dì í mú ṣinṣin láti lè ṣe kíni? Láti lè dé ilé ayérayé. Lákòótán, ẹ bá mi wo ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 5. Nítorí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí ń ṣe olùbọ̀rìṣà
tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. hallelujah Hallelujah. hallelujah Hallelujah. èrè kò sí panṣágà kò sí olójú kòkòrò tó lè jogún ilé ayérayé. Abọ̀rìṣà kankan ò lè jogún ilé ayérayé. O wá ṣọ́ọ̀ṣì lọ́sàn-án ó dalé o gbálé babaláwo lọ o ò yẹ sí ilé ayérayé o ò yẹ sí ilé ayérayé. Ilé ayérayé di ìgbàgbọ́ ẹ̀ mú kó gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Gbà á ní Olúwa àti Olùgbàlà. Ibẹ̀ ló ti lè rí ilé dé sí. Jésù Olúwa wa jẹ́ a gbàdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa ò ṣe gbọ́ ọpẹ́ wa, Olúwa ò ṣe gba ìyìn wa, ibi tó síwájú Olúwa ò ṣe gba ìyìn wa, àtẹ̀síwájú Olúwa máa bá wa lọ. Jésù Olúwa wa. Orúkọ tèmi ni Taiwo Akanni. Orúkọ tèmi ni Egbebi Oluwanishola. Ó di ọjọ́ mẹ́jọ.